nílẹ̀ ọ̀pẹ tún lọ pẹ̀lú jọ. Lórí ọdún nílẹ̀ ọ̀pẹ tún lọ pẹ̀lú tú. Àwọn aráàlú wá ń pọ̀n kó fẹ́ ẹsẹ̀ kan jó. Tọ́ bá ti jó inú pọ̀n kó fẹ́ ẹsẹ̀ kan jó. Olórí tálẹ́hùn ló pọ̀n kó fẹ́ ẹsẹ̀ kan jó. Lórí ọdún nílẹ̀ Ekuta wí ti gbàgbéra. Owó ajó ń dára lórí ọdún pẹ̀lẹ́sẹ̀ kan ṣo. Máyé bá fẹ́ràn lọ máa ń pọn yọ̀ ọ́ lápọ̀jù. Ìwọ tó ń fẹ́ràn ṣọ́ra ṣe òkú máa lọ tẹ́. Rẹ́ra sílẹ̀ kò bá lè yẹ kalẹ̀ o. Má lọ gàpá pé kò tilẹ̀ sílu ẹ mọ́. Àpọ̀ máa ń pààyàn ó máa ń tẹ́ nìgan nígbẹ̀yìn. Ìgbéraga ló máa ń síwájú ìparun. Abátaráàlú tún pọ̀ kó ṣe jù yẹn lọ. Ege kéréré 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 Gbàgbéra. Mo lè ṣẹ́jú yẹn lẹ́kúta wí fi gbàgbéra. Ló bá kẹsẹ̀ tó kù lórí odò ẹ̀. Ẹ̀yàn ara. Ká tó díjú ká tó lajú ilẹ̀ ti kún. Ó ti kún fẹ́jẹ̀ egun bomi inú ṣubú. Òṣùbú lásán ló bá tún gbà bẹ̀ kúṣẹ́. Ṣé wá rí gbẹ̀yìn gbẹ̀yìn aláṣẹ jù kó tẹ́. Ó tẹ́ láyé ó tẹ́ ẹ̀dọ́rùn àṣàtẹ. Táyé bá ń fẹ́ràn lọ máa ń pọnyàn ó lápọ̀jù. Ìwọ tó ń fẹ́ràn ṣọ́ra ṣe òkú máa lọ tẹ́. Rẹ́ra sílẹ̀ kò bá lè yẹ kalẹ̀ o. Má lọ gàpá pé kò tilẹ̀ sílu ẹ mọ́. Àpọ̀ máa ń pààyàn ó máa ń tẹ́ nìgan nígbẹ̀yìn. Ìgbéraga ló máa ń ṣíwájú ìparun.